ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọrìnsínúọlá Àjàgbé. A kú òpin ọ̀sẹ̀ òní. Ní bí ọ̀sẹ̀ méjì a sì gbìyànjú láti wo àwọn eré ìdárayá tó wà ní ayé àtijọ́, àwọn eré òṣùpá. Mo ní láti pa àlọ́ fún wa lónìí. Mo kàn fẹ́ pa àlọ́ díẹ̀ èyí tó wà lára àlọ́ àpamọ̀ fún wa láti gbádùn òpin ọ̀sẹ̀. Ẹ káàbọ̀ tí ẹ ti fẹ́ gbọ́ olólùfẹ́ yín Ọmọrìnsínúọlá Àjàgbé. Ní báyìí àlọ́ o, àlọ́. Tó bá jẹ́ pé èmi mo sọ pé àlọ́, ẹ̀yin máa dá mi lóhùn pé àlọ́. Àlọ́ o, àlọ́. Kí ló ń lọ lójúde ọba tí ò kọ́ba? Ta ló mọ̀ ọ́ o? Ó yá, ta ló fẹ́ sọ fún mi? Àgbàrá ni o, ẹ káre. Àlọ́ mìíràn èyí tó tún ní ṣe pẹ̀lú àlọ́ àpamọ̀ òun ni wípé àlọ́ o, àlọ́. À ń lọ, ó ń yàká sí wa. À ń bọ̀, ó ń yàká sí wa. Kí ni o? Ó yá, ẹ̀yin olólùfẹ́. Ewé ẹ̀gẹ́ ni o, ẹ ṣeun. Àlọ́ mìíràn èyí tó tún ní ṣe pẹ̀lú àlọ́ àpamọ̀ òun ni wípé àlọ́ o, àlọ́. Awẹ́ obì kan àjẹdọ́yọ̀, ta ló mọ̀ o? Mi ò ní sọ yìí fún wa o. Nígbàkúgbà tó bá wo fọ́nrán yìí, gbìyànjú láti fi ìdáhùn ránṣẹ́ sí mi. Òmíràn tí mo tún fẹ́ fún wa, tí mo fẹ́ ká fi ìdáhùn sí ni wípé ọ̀pá tẹ́rẹ́ kanlẹ̀ ó kan ọ̀run. Kí ni o? Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ gbádùn òpin ọ̀sẹ̀ yín.